ẹ̀yin tí ọkọ yín fa igbó, I mean ẹ̀yin tí boyfriend yín fa igbó. Mo rí tó lọ ń ṣe fún yín o. Ṣebí ṣàdédé lọ́rẹ́ mi kan pè mí ní ìjẹrin, mo fọkọ bo Ṣẹ̀kínà láṣìírí. Ló bá ní mọ́rílì mo ní ho, mọ́rílì mo ní ho, mọ́rílì mo ní kí ládé àpèyẹ ni ó pè mí mọ́ pé ń pa. Mo ní kí ló dé, ló bá ní ṣé mo mọ̀ pé àtìgbà tọkọ òun ti dé láti Malaysia tí ò bá torí bọ gọ́tà fàbàkì kò ní gbádùn. Mo ní kí ní ń jẹ́ bẹ́ẹ̀. Ó ní all lights kó mọ gbá àwọn odò pé gbà mí báyìí yóò lọ sálángà pé gbà mí go tiẹ̀ ti wá wọ́sìn débi pé tóun bá ya àgbẹ̀ tọkọ yóò ní kó mọ ti flọ́ọ̀sì yóò mọ fi gbóòórùn ẹ̀ ní yóò mọ fi fàbàkì. Mo ní ó ní gbà mí báyìí yóò mú petrol tán bá dànù generator tán yóò mú kẹ́gì rẹ̀ yóò mọ sleeve ẹ̀ yóò mọ sleeve ẹ̀. Mo ní dìgbòlugi ajá lèmi mọ́ ń gbọ́ sí dìgbòlugi èèyàn wà ní. Ó lè tó wá le jù tó ṣe ní ìgbà tó pè mí yẹn ni pé ó wá lọ ra rọba báńdì páàkì kan. Ó lóun ètò ọ̀rẹ́ mi sì lọ́mọ wẹ́wẹ́ méjì tó ń lọ sùkúù. Ó lóun tẹ̀rọ pọ̀ mọ́ àwọn náà fẹ́ fi kó irun fún lọ sùkúù ni pé bọ́kọ̀ òun ṣe sáyan rẹ̀ nu ló bá gbé fry pan ló bá dàyún òde náà ló bá da rọba báńdì bò wà rárá ni yóò kọ́ ṣe ṣùrùrùrù bó ní ó nígbà tó wá yòrò tó bá oníbọ̀kọ̀ òun ṣe gbèrè ló bá sáyé yóò àmọ́ fàbàkì ń lè yóò àmọ́ falẹ̀. Mo ní nǹkan ṣẹlẹ̀ ń dún níyẹn èmi ò sì lè gbọ́ irú gist kí n mọ mú mọ́ra mo fi ní wá gist ẹ̀yin tèmi sinẹ́ pé ṣé irú nǹkan báyìí ṣe wà familiar sí èmi ò sálè ní kọ́rẹ́ mi kò ń lé ni mo kàn ní wá sọ fún yín pé nǹkan ṣẹlẹ̀ o. Onígbà mi báyìí mọ́ lórí àtọ̀ pé yóò kàn mọ́ stroke lọ́bẹ̀ yóò mọ́ sóye yín. Mo ní àti tí ìfẹ́ kọ́rẹ́ mi di ìyàwó wèrè ìyàwó azíwín ni mo fi ní wá gbé fún yín bí n bá tún ti rí gist mi ẹ̀ mọ́ wọ̀rí ẹ̀ mọ́ wá sọ fún yín bó bá rí bákan náà. Ẹ ṣeun.